Ejigbo. Ejigbo is an ancient settlement in Yorubaland. It was founded by Akindole Ogiriniyan after the old Oyo. According to Wikipedia, Ogiriniyan left Ile-Ife with his brothers, particularly the Akiri, founder of Ikiri-Ile, to establish their own town. Ejigbo is reputed for warlords and cross-border business magnates. On the one hand, as warlords, detachments from Ejigbo assisted the Ibadan army in the Osogbo, Ijayi, Jalumi and Kiriji wars between 1840 and 1866. Ajayi Ogboriefon Balogun and leader of the Ibadan army in the Jalumi War was native of Ejigbo. He hailed from Akala compound. His mother was a princess of Ogiyan Ejigbo. On the other hand, as cross-border business magnates, Ejigbo parades endless lists of successful business moguls in Côte d'Ivoire. Listening to volume 14 of Yusuf Olatunji's record, the late physician extolled the virtues of Ejigbo through an illustrious son, High Chief Amuda Lawal Obelawo, a distinguished Nigerian and President, Freedom Society, Abidjan, Côte d'Ivoire. Chief Amuda Lawal Obelawo Atokpo Maleshinloye is a proud father of young entrepreneur of note, an alumnus of Ladoke Akintola University of Technology, and a friend, Prince Oluwadamilare Oluwaseyi Isaac, proud husband of Olamitayo. Ladies and gentlemen, colleagues, family, friends, and well-wishers, join me on this voyage to Ejigbo. Join me to celebrate the birthday of the Managing Director, the Merida Nigeria Limited, Prince Oluwadamilare Oluwaseyi Isaac Obelawo. Prince Dare Obelawo is a postgraduate product of the prestigious Ladoke Akintola University of Technology, Ogbomoso. He is a successful youth entrepreneur, a very active member of the Nigerian Association of Chambers of Commerce, Industry, Mines and Agriculture, NASIMA, a prominent member of Osun Chambers of Commerce, Industry, Mines and Agriculture. Prince Dare Obelawo is an astute consultant and an accomplished businessman. He is a recurrent participant at various investment summits across the globe. Congratulations on your birthday. I wish you long life. I wish you healthy life. I wish you prosperous life. May God continue to grant you your lofty desires. May all your lofty dreams come to pass. May all your beautiful wishes be accomplished. Ọmọọba Olúwadámiláre Olúwaṣèyí Isaac Obelawo, ẹ kú oríire ọjọ́ ìbí. Ẹ̀mí yín á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá, àlékún owó, àlékún ọmọ, pẹ̀lú àìkú tí ṣe baálẹ̀ ọrọ̀. Ẹ̀yin lọmọ Àmùdá Lawal Obelawo, Atọ̀pọ̀ Maleshinloye Tìdígùn Báká. Ẹ̀yin lọmọ Ògún Báká Jánà Ọlọ́tẹ̀, Àgbàlá Àmùdá Jókòó Bábẹ́ lòmíràn lọ. Ẹ̀yin lọmọ bíbí ẹlẹ́dẹ̀ lára, ẹ̀yin lọmọ èṣù dálẹ́ à. Ẹ̀yin lọmọ ọmọ bímọ lóde òjò. Ìgbà tẹ́ṣin ń bẹ lọ́kẹ́ mẹ́rìndínlógún, wọ́n ní kí bàbá Yusufu wá rẹṣin. Bàbá Àmùdá lòun ò tí ì rẹṣin, ẹṣin fò fẹ̀rẹ̀ ó dogójì ọ̀kẹ́. Bàbá Yíndowó rọjà ó rà Báká, ẹ̀yin ò mọ̀ ń pèsè lọ́mọ́jọ bàbá ẹ̀. Àmùdá wá dàgbà tán, Yusufu wá fi Mẹ̀sí rọ́pò ẹṣin. Ẹ̀yin lọ́mọ Àtọ̀pọ̀, ọmọ Ògìdì gbòǹgbò,
ọmọ alẹ́sìnlọ́yẹ̀ ọmọ oyè olúwadámiláre olúwaṣèyí Isaac ọkọ lámìtáyọ̀ ẹ̀yin lọ́mọ èjìgbò mẹ́kùn ẹ̀yin lọ́mọ ewu ìwínrín adálẹ̀ gbínṣukọ ewu ìwínrín adálẹ̀ gbínwùrà ẹ̀yin lọ́mọ ewu ìwínrín adálẹ̀ gbínṣu gángan dáre ọbẹ̀ làwọ̀ ìwọ lọ́mọ ewu filé hàn mí ewu fọ̀nà hàn mí ewu kò ní bàbújá hanlẹ̀ ìkirè a kì í gbójú ilé wọlé a kì í gbẹ̀ ẹ̀kúlé wọlé níkirè ọmọ ewu ìwínrín ẹni bá gbójú ilé wọlé ìkirè yóò san gba obì nígbẹ̀yìn ìkúlé wọlé ìkirè yóò san gba atare ewu ló bí mi ò gbọ́dọ̀ mẹ́mú ògìyán ló wò mí dàgbà mi ò gbọ́dọ̀ mogurọ èyí tí mo gbọ́dọ̀ mú ò sí mọ́lúfọ́n adé ní èrèlú ọmọ akẹ́láwẹ̀ ẹ̀yin lọ́mọ mo níyọ̀ nílé mo jàtẹ́ mo lépo nílé mo jẹ láni funfun dáre ọbẹ̀ làwọ̀ mo lẹ́ni nílé mo sùn lẹ́ẹ̀kan mo rìn hòhò lọ́jà láàjì ọmọ èjìgbò mẹ́kùn ẹni pè yín lájẹ òpùrọ́ igun akugé lẹ fi ń tẹ̀pá òṣòro jákò ẹ̀jẹ̀ ènìyàn lẹ fi ń kó sùn láàjì ìrìlú ní nílé àwọn bàbá ẹ̀yin ọmọ olórìṣà ńlá àjọbọ ọmọ agúnyán funfun ọbẹ̀ funfun aṣọ funfun fòòṣà funfun ọmọọba dáre ọbẹ̀ làwọ̀ ọmọ ewu ìwínrín adálẹ̀ gbínṣukọ ọmọ ewu ìwínrín adálẹ̀ gbínwùrà ìwọ lọmọ ewu ìwínrín adálẹ̀ gbínṣu ìgángan Prince olúwadámiláre olúwaṣèyí Isaac ọbẹ̀ làwọ̀ have a fantastic birthday celebration ìgbà ọdún kan ṣoṣo ni o.